tó mo kí yín o ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọkùnrin ní pàtàkì jùlọ tí nǹkan ọmọkùnrin yín kì í gbéra dáadáa. Ẹ mu ọ̀pá ẹ̀gbẹ́, ọ̀pá ọ̀tún, ọ̀pá òsì, ọ̀pá iwájú, ọ̀pá ẹsẹ̀, gbogbo ẹ̀ lẹ mu. Kò rí bẹ́ẹ̀ o, ẹ kàn tún kó bòmú yín ni. Ẹ lọ wá àlùbọ́sà tí wọ́n fi ń ṣe ọbẹ̀, àlùbọ́sà ńlá yẹn ẹ wá bíi 6, orógbó tó tóbi dáadáa tútù ẹ wá bíi 10, obì àbàtà lójú 6 tàbí lójú 4 ẹ wá. Ẹ blend ẹ papọ̀ kẹ́ ẹ fún omi rẹ̀ jáde àti kárọ̀tì ẹ fún mi jáde dáadáa kó jẹ́ bí ìgò kan. Omi ọsàn wẹ́wẹ́ gidi ìlàjì ìgò, oyin gidi tó dáa ìgò kan. Ẹ wá pa omi ẹ papọ̀ sójú kan náà. Ẹ lọ wá ẹyin adìẹ òróró 2 ẹ fọ́ ẹ tú sí papọ̀. Mílíìkì Peak Holland ẹ tú agolo kan sí ẹ mí papọ̀. Ẹ máa múnẹ̀ ti ṣe gáàsì kan láàárọ̀, gáàsì kan lọ́sàn-án, gáàsì 2 lálẹ́. Ẹ má mu bíà o. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run fún bí ọjọ́ 7 nǹkan ọmọkùnrin yín á gbéra dáadáa. Jésù Olúwa.